pe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la se ri e wa o fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko Jesu ti Nazareti wa ri anugba amen. Hey, odun tutun re, odun ayo, odun ogo, odun aseyori ti Olorun mi so fun mi pe odun ariya lo ma je ni oruko Jesu be lo ma ri fun o amen. Ni odun iwa aseyori amen, won ba oyo amen, wa sayeye amen, yeye re ti da yeye amen, Olorun ti be owo amen, okan ra bale amen, wa se bi oba amen. Jesu Oluwa wa amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebioba lati ijo Seed of Golden Church Land of Reality Sebioba bus stop gbare mu Idiobi Airport area ni ilu Ibadan. Papo ile ni mo wa mo boki ki Olorun se ti oba akiri sore asore Olorun wa ti o yi pada eyin ni te je ka ri odun 2021 agbe yin ga nitori pe eseun tori anu yin duro lai se la fe yin loni o a o yin yin a o de jeri ayo nitori pe ese ise agbara ninu aye wa loruko Jesu Oluwa ba ope wa amen. Gbogbo en to n gbo mi lemi so pe happy new year odun yi o pe o loruko Jesu amen. A o so ala loni a o wasu a yin Olorun a de jeri ayo bo de mo pe wa ni testimony amen. Mo ni wa ni testimony amen. Mo ni wa ni testimony amen. A te o koko ni adura kan ti mama wa ko odun yi atura koni le koko mo mi odun yi atura koni le koko mo mi o ti mo dawole ayo re o ti mo bere odun wa yo se odun yi atura koni le koko mo mi atura e odun yi atura koni le koko mo mi ko Jesu odun yi atura koni le koko mo mi o ti mo dawole ayo ri o ti mo bere Oluwa yo se odun yi atura koni le koko mo mi gbese ope mi po emi o le soto ṣùgbọ́n o síbẹ̀ síbẹ̀ mo ṣe wọn tí mo lè ṣe bàbá aláàánú mi ẹ má ṣe o dáadáa gbèsè ọpẹ́ mi pọ̀ èmi ò lè sọ́tọ̀ ṣùgbọ́n o síbẹ̀ síbẹ̀ mo ṣe wọn tí mo lè ṣe bàbá aláàánú mi ẹ má ṣe o bàbá. Àánú mori gbọ́ mi ni òròyìn ṣògo. Àánú mori gbọ́ mi ò lórí ṣògo èmi ò máa dúró àgbà nípa àwẹ̀ mọ́ ìyá ọ̀lẹ́ ìwà mímọ́ mi kò gbé wọn ṣùgbọ́n o síbẹ̀síbẹ̀ ó kọjú sí mi ṣe lóore bàbá aláàánú mi ẹ má ṣe o gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè sọ́tọ̀ ṣùgbọ́n o síbẹ̀síbẹ̀ mo ṣe wọn tí mo lè ṣe bàbá aláàánú mi ẹ má ṣe o bàbá. Orí pé máa kọ ayé ọpẹ́ yọ ayé ọpẹ́ yọ ayé ọpẹ́ yọ nínú ayé mi ayé ọpẹ́ yọ ayé ọpẹ́ yọ ayé ọpẹ́ yọ nínú ayé àwa ayé ọpẹ́ yọ. Lórí iṣẹ́ wa ayé ọpẹ́ yọ lórí ayé wa ayé ọpẹ́ yọ lórí ìjọ Ọlọ́run ayé ọpẹ́ yọ lórí ayé àwa ayé ọpẹ́ yọ ayé ọpẹ́ yọ ayé ọpẹ́ yọ lórí ayé
ọ̀pẹ́ ìjó. Ó sọ ní lórí gbàgbé rẹ̀ ó bàbá. Ó sọ ní lórí gbàgbé. Mẹ́lẹ̀ gbàgbé orí rẹ̀ Jésù. Ó sọ ní lórí gbàgbé. Ó sọ ní lórí gbàgbé. Ọwọ́ bàbá àlàánú mi ẹ ṣe ọjọ́ yẹn. Bàbá àlàánú mi ẹ ṣe ọjọ́ yẹn. Nígbà tí ayé rò pé ó ti tán. Ikú sábà bá orúkọ kan fún mi. Ọlọ́run ayọ̀ mi kò dójú ti mi rárá. Bàbá àlàánú mi ẹ ṣe ọjọ́ yẹn. Ṣé ni máa dúpẹ́? Ṣinima ìyàwó, àìníye lọ́rẹ̀ Jésù. Ṣinima dúpẹ́ bàbá, ṣinima dúpẹ́. Ṣinima ìyàwó, àìníye lọ́rẹ̀ Jésù. Ṣinima dúpẹ́ bàbá, ṣinima dúpẹ́. Ṣinima ìyàwó, àìníye lọ́rẹ̀ rẹ̀ o. Ṣinima dúpẹ́ bàbá. Ọlọ́run gba ọpẹ́ wa. Amen. Kò sọ bàbí rẹ̀. Àwa bá lẹ́gbẹ̀rún ahán. Kò tó láti fi yin Olúwa. Fún ìyìn rẹ ni ẹgbẹ̀rún ahán yìí wà fún. Agbẹ́yin ga nítorí pé ẹ ṣeun. Torí pé àánú yín dúró láéláé. Lórúkọ Jésù Olúwa bá ọpẹ́ wa. Amen. Bí wòlíì ni mo ṣe súre fún gbogbo ènìyàn ní òní ọjọ́ kẹ́ni oṣù kẹ́ni ọdún 2021. Gbogbo ẹni bá ń gbọ́ mi ibo ló wà tó ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ibikíbi tó kò wà ní gbogbo àgbáyé mo súre ní orúkọ Olúwa tí ó dá ayé àti ọ̀run ọdún yìí máa pé ọ. Amen. Lórúkọ Jésù ti Nasareti ilẹ̀ kò ní lanu gba ẹ̀jẹ̀rẹ̀ mu. Amen. Ó ní sùn ní àgbàrá ẹ̀jẹ̀. Amen. Ó ní wọlé àìsàn. Amen. Ní orúkọ Jésù tọmọtọmọ tọkọtọkọ tayataya ní 2021 lórúkọ Jésù mo ní ẹ ò ní wọlé àìsàn. Amen. Ilé tẹ́ ti ń gbọ́ mi yìí nínú mọ́tò ló wà ó wà lọ́nà tó ti ń gbọ́ mi mo ní ẹ ò ní wọ ilé àìsàn. Amen. Fún ọdún 2021 tí àwọn èèyàn bá ní problem ò ní nìṣòro. Amen. Progress ni wọ́n máa ní. Amen. Àwọn àlàkalẹ̀ tó ti ní fún ọdún yìí àwọn plans tó ti ní lórúkọ Jésù wà ní àṣeyọrí. Amen. Ní orúkọ Jésù ti Nasareti wà ní àṣeyọrí. Amen. Tẹ́wọ́ ẹ dáadáa mò ń wúre fún ọ ni ìré tá a sún ní Édénì ọ wà síbẹ̀ síbẹ̀ ní ọdún 2021
ti Olorun to da aye ati orun o so fun mi o ni ranse mi odun 2021 odun ariya ni o mo de ti kede pe ko lo mojo iwo to fe se gbeyawo iwo to fe se komo ni 2021 iwo to fe sile iwo to fe ra awon moto ani oko igbalode to fe kole igbalode iwo to fe lo ilu oba mi o mo ru ariya to wa ni waju e to nawo fun loruko Jesu ni 2021 o ma sese amen lo wa so fun mi pe ko n se pe robodiyan opo ni 2021 sugbon awon ti wo ba gbadura fun emi o fi ami mi si won lara bi wo ba gbagbo gbogbo robodiyan to wa ni 2021 lori re Jesu kakuro amen ni oruko Jesu akakuro amen emi ma kakuro amen oluwa kakuro amen oluwa kakuro amen paseni ala uta manjeri finu baba ni oruko Jesu ni mo so fun o gbogbo adawole re o ma yori si rere amen nawe gbogbo nti o ba dawole ni oruko Jesu o ma yori si rere amen ni oruko Jesu o ma yori si rere amen o ma yori si rere amen odun yo 2021 o ma pe o amen abuku ati egaye re o ma pare amen o ma pare amen o ma pare amen wa gbo to go ba tin de ogun ma npo gbogbo eni ba gbogun ti o ma bori e amen to ba gbogun ti o ni ona kan ni ona meje ogun olorun o ma gbeja re amen alaanu ni olorun o olorun alaanu lara awon to fodo isaanu fun ti ran se ba gbagbo pa mi sile ko anu fun amen pa mi sile ko ojure re amen hey loruko Jesu o ni jegbese lodun yi amen loruko Jesu o ni jegbese lodun yi amen o ma win awon orilede amen o ni toro amen mo lo ni toro amen ibuku ni fun o ni ile amen ibuku ni fun o ni oko amen ibuku ni fun omo inu re amen ibuku ni fun ise re amen ibuku ni fun oko re amen ibuku ni fun aya re amen ibuku ni fun ile re amen ibuku ni fun omo re amen ibuku ni fun ise re amen ibuku ni fun to ba nwole amen ibuku ni fun to ba njade amen ibuku ni wo ja si amen back account re loruko Jesu ko ni sofo amen wa ma ri anu amen wa ma ri ibuku amen oro ra dayo amen wa la bi ja amen ni wo ye amadun 2022 loruko Jesu mo ni emi re ma ri amen iwo ye amadun 2022 emi ati iwo la to ki happy new year amen yo de dara fun o amen be ni yori amen mo sure fun loni o ma mo loruko Jesu amen o ti ri be amen epo lagba lori re amen ebo ni ran o amen Jesu oluwa wa amen bayi mo ti so tele pe ope ati eri ni engineer ba mi gbe awon eri wole ka gbo eri nti oluwa se loruko Jesu wa ni testimony God bless you ma amen eleni eri te fe so fun wa beni sir nje ile so oruko yin all right sir oruko mi ni Mrs. Oluwaseola lati ologun eru ologun eru ni badan bi bayi beni sir se ile so fun wa to lo ase fun yin o sele pe omo mi omo ti mo mu lowo yi okay ni June no mo bi ni 2018 okay so ni o fe lo pe bi 8 months la kan dede ri pe owo e mejeji wu so amun ko to se mo gbe lo si hospital oni ansons ni badon bisha fun hospital awon kekeke beni sa so won ibe yen na ti wa discover pe won ni ka lo se test lẹyin test yen ni won so pe ss ni omo yen so won a sa fun wa ni awon ogun pe owo yen ma lo le pe but ss ni so won ni pe awon nkan ti mo gbudo ma se fun awon nkan to gbudo ma lo folic acid pojojumo lo gbudo ma lo ko ni ojo to ma fi stop ni pe awon ogun won yen sa ki sa ma lo fun okay lẹyin ti omo yen pe odun kan o pe odun kan ati osu bi mesan ni June odun yi bowo yen tun se no lẹyin osu ti di oni ansons yen o tun pada wu ni September lẹyin September yen o tun pada wu ni December yen ni 2019 so bo se wa di odun yi bo tun se di exactly gba ta lo si oni ansons ni odun to koja yen bo tun se wu ni May
May June niyan. So gba to di June niyan ti mo tun wa ri pe owo itu ti wu. Are ma kokko gbona. Tara yen ba ti gbona gidi. Owo yen wa bere si ni wu. So bo se wa tun bere si ni wu mo ni egbon kan ni UCH. Mo wa pe won pe ki won jo pe omo mi su ti bere pe kini kin se won ni ki ma gbe bo. Mo gbe ode emergency ni UCH ni ojo yen. That was June this year. So 2020. Yes. So bi mo se gbe de emergency won sha wo awon doctor sha ba mi attend si sha oju ese won ti pass drip won sha tin toju e. So ko to wa di pe mo ti kokko gbo nipa program baba se bi oba lati bi ise mi lodo colleague mi kan oni se mo gbo program yemi so fun para mi o ya. So wa ni se mo gbo program baba se bi oba mu ni mi o ki n gbo. So ojo ti mo fe ti won fe admit omo mi ni UCH yi na ojo yen eni ti mo lo sodo e pe ko mo bi pe kin sare park moto mi sodo e pe kin le fi die eni yen boya olodun lo sha ni pe kin kokoko di odo eni yen lo ti wa bi mi pe oto le ni eleyi o mo mora won ri o lo ti wa so pe se mo gbo program baba se bi oba mo ani mi ki n gbo. So bi mo se di hospital eni yen wa ni pe kin ma gbo ni oru ojo yen ni o send awon stations ti ma ti gbo program yen o send e si so mi ra pe hospital la wa a n gbo program yen sugbon won so apere igbagbo a le gbe apere igbagbo kokan a le lo apere igbagbo. So won so eni yen wa so fun mi pe to ba ti di akoko bayi ni aro o ngba o ma fi daro na lo to mo ri gbogbo awon eyan ni hospital yen kaluku mu radio won mu phone won ti won gbo program ebi na ba omo wo a ma duro mo lohun ni o je ka na ma gbo program yi ni hospital yen ni nkan to je ya lenu fun mi gbogbo ogun ti won fun ni hospital yen o ma n gba bo awa araye tori pe ko si aye fun wa lati gbe omi tabi ororo so mi lo omi abi ororo fun sugbon a ma n gbo program yen lara aro a fe lo bi ose kan ni UCH. So a ma n gbo program yen lara aro sugbon ko si anfani fun mi lati gbadura si omi tabi nkan kan igba ta wa dele omo to tin logun funra re na lo ma gbogun yen lo hospital ta won nurse yen te ma sa pe this boy is a good boy kinikan to ma gbogun yen without stress bata dele to di pe mo bere si ni gbe omi si di radio mi ti n baba gbadura si laaro to ma ti gbadura si ma ba fun amu bo se ya bo mo se ko ogun fun mi niyan mo wa wo pe awon ogun ton fun wa ni UCH ko gba awon ogun yen mo emi na wa wo pe igbagbo mi ki gbagbo mi na mu mi lara dangba ti mo fo mo ni omi adura ti mo tun lo ogun fun mo se ko ogun yen mo se party niyan pe ki kuku ma lo omi adura yen fun lati igba yen gbogbo araro ti baba ti n se program ba ati ti gbe omi yen ati gbe sabe radio won ati gbadura ton ati bless e ton ma fun ni omi yen mo ti wa ya bottle kan soto fun lati ma fi fun ni omi yen lojojumo lati igba yen ngbo di September to ye ki June ni a bere si ni gbo program yen ngba ta dele lati hospital ngbo di September a resi ka ro mo se ko ma se nkan kan ngbo di October ko se nkan kan o di November ko se nkan kan titi di December December to tan bayi December tun to omo mi leleyi owo e ko si nkan kan to se wow very handsome boy ifun ma tobi to se pe kun e ma ko si nkan kan to se mo o ti na ma ko le logun mo ko logun mo lati igba yen o oh my god koda ko mi o gbogbo ogun ton so won o ni awon ogun so je ki iru awon omo be yen ma lo awon ton ba mo nipa nkan ti mo so yesterday o ni ogun to ye kan ma lo every day omo mi o lo ogun mo lati igba yen omo yen leleyi o ko ologun mo ko ologun mo ni oruko oluwa ni mo gbadura ogun ise ko ni gbe ami jesu eje yen loruko jesu eje jesu ko dara pa ami jesu ko jeje padapa ami loruko jesu mo wa o pe ni gboro yi to ba ti gbagbo oluwa ya won lenu àwọn náà gba ìyàwó. ẹ ti máa ń ṣe nìyẹn ọlọ́run ṣe bí ọba o. Màmá bàbá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ojú tí o fi ń wò mí kò ní fọ́ etí tí o fi ń gbọ́ mi lórúkọ jésù kò ní ya ẹnu tí o fi ń ṣe àmì ẹ lórúkọ jésù ò ní fi sunkún. Ó gbàdúrà fún gbogbo ẹ̀dá tó bá gbàgbọ́ pẹ̀lú mi lórúkọ jésù ọdún tí o wọ̀ yìí lórúkọ jésù ọdún ayọ̀ ló máa jẹ́. Jẹ́ ká dìjọ yin bàbá yẹn lógo ó wà máa ju ọwọ́ rẹ níbi tó wà inú ilé ló wà ní máa ju ọwọ́ rẹ inú mọ́tò ló wà ní máa ju ọwọ́ rẹ ibikíbi tó wù kó wà sáà máa ju ọwọ́ rẹ ó wà jẹ́ ká dìjọ pé bàbá yẹn ga á máa yìn lógo nítorí pé ọpẹ́ ló yẹ jésù
ti o je ki imota ki o se lemi lori ko je ko se mo oko re lori ko je ko se ma ya re lori ko je ko se mo omo re lori o wa ba mi gbe ope ya soke o ma yin oba awon oba arugo ojo ma yin logo awon kan wa ni ori oke ti won de npe awon kan wa ni petele ti won de npe baba ye de dayan lo nitori pe ki se eyan ka ni pe eyan ni ko ni dayan lo sugbon baba ye ko si gba ti dayan lo o wa korin gbohun orin soke sa ma so ni ruru orin to ba ti mo ma ko ti oba awon oba ma fi yin baba ye logo mama ma yin logo baba ma yin logo onku sa ma yin logo ma yin logo ma yin logo wa yin logo ma yin logo ma yin logo ma yin logo oshe ni gogo ona eshe o baba Tiku opo egbe ni ti lo opo lo wa le won opo lo se fine baroke emi o ba le dupe a se pe mi o more oni ki se ni ma se ki se agbara mi se ti to be mi le se dani si o baba ibi te si mi de me mo pe mo le de be o mo yin ologo oyin baba to so bi mo Tori ibi ẹsẹ̀ wa dẹ́. Ọlọ́run ẹ mọ pé a lè débẹ̀ o. Ọlọ́run ṣe bí Ọlọ́run. Mo yin ológo. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó bá mi kọrin tí ó dẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ ń gbọ́ mi lórúkọ Jésù ó máa lẹ́nu ọpẹ́. Amẹ́. Ọdún tí ó wọ̀ yìí lórúkọ Jésù ó ní pàdé àgbákò. Amẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó bá gbàgbọ́ pẹ̀lú mi tí ó lè sàmí pẹ̀lú mi lórúkọ Jésù ibi ò ní kọ̀. Amẹ́. Tí ó bá lè sàmí méje pẹ̀lú ìfòsókè mo gbàdúrà fún ọkùnrin àti obìnrin ọmọdé àti àgbà tó wọ̀ mí lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ gbọ́ mi tí ó dẹ̀ gbàgbọ́ pẹ̀lú mi mo gbàdúrà lórúkọ Jésù ayọ̀ ló fi bẹ̀rẹ̀ ayọ̀ ló fi parí ọdún. Amẹ́ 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 lórúkọ Jésù. Ọlọ́run wa tí ò yí padà ọba tí ń dáhùn àdúrà a ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ̀ olúwa dá wa lóhùn. Ìránṣẹ́ yìí ọdún yìí á pé ọ. Ọdún yìí máa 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 pé ọ. Ìṣòro ti bá ọdún tó kọjá lọ lórúkọ Jésù ó ní rí ìṣòro láyé ẹ. Wàárà ànúgbà. Wàárà ànúgbà. Wàárà ànúgbà. Ọlọ́run ìyanu máa yà ọ́ lẹ́nu. Ayé ẹ máa gbọ́. Ayé ẹ máa gbọ́. Ọmọ rẹ á dìde. Ayé rẹ á dìde. Ọmọ rẹ á dìde. Ayé rẹ á dìde. Ọkọ rẹ á dìde. Ìyàwó rẹ á dìde. Ayé yín máa nítumọ̀. Ọkàn yín máa balẹ̀. Ọlọ́run pa ọmọ. Gbogbo òrìn àjò tó rìn Ọlọ́run á pa mọ́. O ò ní ṣubú ara. O ò ní ṣubú. Gbogbo ẹ̀mí wọ́n bọ sayẹyẹ wọ́n bọ sàríyá inú rẹ̀ á dùn o ní kàṣoro o ní sọmọnù o ní sọmọnù o ní sayanù o ní sọkọnù ayé rẹ̀ á dùn ọ̀nà rẹ̀ á dára ayé rẹ̀ á dára ilé rẹ̀ á dára iṣẹ́ rẹ̀ á dára yóò dára fún ọ gbọ́ àdúrà Jésù olúwa wa. Mo ti béèrè fún ọ mo lè mọ̀ pé tó ní ayé àti ọ̀run. O ma fàánú bẹ̀ wò. Ayé ẹ̀ máa fọ̀n lórí.
yóò dẹ̀ dára fún ọ. Amen. Jésù olúwa wa. Amen. Fún ẹbẹ̀ àdúrà àti ìbéèrè ẹ kọ́ nọ́mbà yìí sílẹ̀ 070-4178-0219. Èkejì send message yẹn sórí yẹn 080-820-8888 lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ adayọ̀. Amen. Mo súre báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ fi ọdún tó kọjá fúrúgbìn ẹni tó pè mí tó yàn mí tó rán mi níṣẹ́ tí mo fi gbogbo ọjọ́ ayé mi sílẹ̀ fún àti ohun gbogbo tí mo ní tí mo ń sìn ní ọ̀sán àti ní òru lórúkọ Jésù gbogbo ìfúrúgbìn rẹ ọdún tó kọjá lọ́dún yìí wà kórè ńlá. Amen. Lórúkọ Olúwa wà kórè ńlá. Amen. Yóò dẹ̀ dára fún ọ. Amen. Jésù Olúwa wa. Amen. Wọ́n máa ń dára kí wọ́n ṣe ìtọrẹ àánú fún wòlíì ní ọjọ́ àkọ́kọ́ nínú ọdún tọ́lọ́ bá fi sí ọlọ́kàn láti ṣe bẹ́ẹ̀ àbófẹ́sẹ̀ ìdámẹ́wàá rẹ àbí àkọ́kọ́ irúgbìn rẹ tá ń pè ní first fruit kọ nọ́mbà yìí sílẹ̀ 3032670285 gbọ́ lẹ́ẹ̀kan sí 3032670285 Agbe Mustafa Solomon Moses jáde ní Fort Bank ẹni tó dá ayé àti ọ̀run ó máa bùkún fún olórúkọ Jésù wàárí ànúgbà. Kábíyèsí olómi iye. Lo bi apẹrẹ igbagbọ mo ya si mimọ ọrun ko ya si mimọ. Amen. Agbara ti nbẹ nu ẹjẹ Jesu agbara ti nbẹ nu ẹjẹ Jesu agbara ti nbẹ nu ẹjẹ o ya ko wo nu a. Amen. Wara anugba. Amen. Yo le dara fun o. Amen. A se bi oba. Amen. Jesu Oluwa wa. Amen. Eyin ọlọjọ bi oni ati eyin ti wedding anniversary yin to bo sọjọ oni ọjọ ibi Jesu mo gbadura aye yin afọ. Amen. Ọdun e ma pe yin. Amen. Orí rẹ̀ sọ̀rọ̀ ogo ọ̀dẹ̀ ní ìjà ọ̀ wà lékè sáà yóò dẹ̀ dára fún ọ Jésù Olúwa wa. Happy birthday and happy wedding anniversary lórúkọ Jésù wàárà ànúgbà lọ́kàn rẹ̀ balẹ̀ má gbàgbé ìpàdé 123 lónìí àti sẹ́mọ́ program tá a ṣe mọ́jú òní ọ̀la on the 2 ń continue já pàdé 123 ni àfi mọ́ gbàdúrà ní gbogbo oṣù ni eléyìí báyìí àti tòṣù àti tọdún ó papọ̀ lórúkọ Jésù wàárà ànúgbà. Amen. Lẹ́ẹ̀kan tí mo sọ pé happy new year ọdún yà pé ọ. Amen. Sọ fẹ́ nìkan pé èmi gangan lẹ́rìí gan.